ife a ma dani lamu ife a ma gboni bi oyun ti obirin sese ni ife a ma dani ni opoloru ti obirin ba ni ife okunrin to je ife original to je ife gidi ki lo mu mi bi gbogba toto ni gbogbe eyan lolufe laju mama agbalagba kan ni to je wi pe on ni ife oko won lati le won bi mo gbogbo mo won ti dagba awon kan ti lo si ile oko awon kan ti fe yawo awon kan yin wa ni university mo ro gbogbo yi daddy te ba ti ni ife obirin e ma jowo ife yen lojiji nitori fun kini o ma n dani na opolo ru ni mama yi nigba ta won kuro ni bi ise ijoba won la won fe bere ise business awon da sile fun ara won progress ni sise lo oko won wa ninu ise ijoba ni bi ise ijoba yen ni arakunrin baba oko mama yi ti pade obirin kan o gba okunrin tan kuro lowo mama yi patapata mama yi bere si ni kigbe to je wi pe ko ri kosun la won mejeje bi oko ti de mama o ma ni jeun o wa ti wi pe mama o ri fun ose kan ife mama wa yo kuro lokan baba lojiji igbeyin ololufe mi e ma rora se nitori ebi okan pa opolopo obirin ton ba tun wa ri wi pe okunrin to laki kanju to wa kerin ni ko si nkan ton le se lati gba okan yen ton mo wa tun ro gbogbo awon obirin na e jowo te ba ri okunrin te mo pe o niyawo sile olomo te fe to fe yin e je ko ma wo eni wo e je ko ma ranti awon mo ati ewo to fi sile sile mama yi o ma gbadun latojo yi lati bi odun meta seyin ti mama yi ba n darin a ma da soro ti mama yi ba joko a ma da soro mama yi opolo mama yi o ma pe mo nitori ife baba yi ilu odikeji ni arabirin yi to gbe baba lo to gba transfer lo fun baba baba yi o ma mama yi o ma ni opolo pepe mo mama yi ti e ba so here ma so bi lowo lowo bi mo se nso re gbogbo awon obirin ti a ba ti ma fe oko loko mo ro gbogbo wa e je ka ma wo eni wo ka ma ru ola mama yi ko wa ni position to normal mo mo ro gbogbo awon obirin e je ka ma ro eyin daddy na eyin soju kokoro ire o.